ايوب النبي نسفو كبي فيا سرع قطاع صالحا جماعة داملون لا تبي بانوجا بانوجا تبي ني فوبا te ba ro mo ni ti o ti ko ja 25 tan ni fupa renga e sa re nigba mi e gbo film ti en wo ile ti en so ni be atoko bembe o ti fo kan wo pe o ye ko ti kan o le yin ti omo ge yin to mu phone lowo phone to ko ja aye te fi le kan le baba re te yin yo won ti lo ona re ti je body le nwo en wo ya re kan sun agbado tọ́mọ̀ rẹ̀ ọmọ fóònù lọ́wọ́ tó ní 750 ló ń rà ọ́ pé ọ́ pa ní ọmọ ẹ̀gbọ́n pátápátá ata ẹwà rẹ̀ ẹ tó sì fẹ́ súnmọ́ orí bẹ́ẹ̀rẹ̀ tó ti súnmọ́ ó ti fi nǹkan wọn àyà tí ó dàdó ti fi nǹkan pa ẹ̀ ń wọ́n ọmọ yín lọ́mọge ẹ má ti yọ ẹ jẹ́ wọ́n lọ ní ọkọ̀ náà bí nǹkan bá yọjú ni wọ́n ti lò á bí nǹkan bá yọjú sí ilé ọkọ̀ ohun tí ó fọmọge rà ní rí ìwọ ìyá ayẹyẹ ọmọléèwé ti ń fún ọlọ́wọ́ oṣù iṣẹ́ wo ni ń ṣe ọmọ rẹ gbọlódé kò wálé fóṣù mẹ́ta ọ̀ pé ọmọ yìí iṣẹ́ wo lọ ń ṣe iléèwé mu rán ọ ó ní kò dàmí làmú pa tó ti lọ iléèwé kò wálé wọ́n fẹ́ jálẹ̀ bí ọkọ̀ wèrè kò bèrè owó sukú kò bèrè owó oúnjẹ ọmọ rẹ sì dé ó ṣe tọ̀nìà aláwọ̀ sìnìgà àti bàbá adémi èmi sanwó sukú ọmọ mi wọ́n mọ wé wọ́n tún fowó ránṣẹ́ sí wọ bàbá àyà ìwọ tó ń jẹ́ńjẹ́ di ọmọ rẹ ẹni tí òrìṣẹ́ ti ń sẹ́ǹdì owó sí ọ ibi kékeré ń lọ ọmọdé tó fẹ́ gan ọkọ̀ tó ju ti rẹ́tọ̀ lọ ṣé ò ní lóyàn bàbá nínú tíra tẹ wá tọ̀ fún mi tẹ́ẹ̀tọ̀ fún mi àti bàbá ilé ìyá ọba bàbáláfẹ́ wà dá sí wà bọ́ mi sílẹ̀ jẹ́mọ́ àwọn anìkíní ń da ayé rú ẹbí ní anìkíní ń da ayé rú alukóduwa kí ẹ máa wà wò kọ́ ṣe kó fẹ́ gbé ayé ara rẹ faith life bí mo ṣe wà yín nísìn mo máa yé ara mi èmi tí ń pa ewó ká nítorí tọrọ kọ́ọ̀bọ̀ tí fi jẹun ṣé ń farawọ ẹni tó dá lé sẹ́lẹ̀ tí bílíọ̀nù wọlé fún un gbàtẹ́nì kan tà mí jẹ́ òní ó ní nọmba wán mo ní sinmi ẹnu rẹ o nọmba wán bẹ lọ́fà o ká ń bẹ owó tí a bá rí lójúmọ́ ní ìbá sáànù ọlọ́run ọba àkéyí ipò nàìjíríà ọ̀rẹ́mọ́dínlọ́dún méjì o déédéé tọ́lọ̀ nǹkan fún àní wọ́n ń lò òde ló gbé fáwa tó gbé fẹ́ẹ́ lómìn ní kọ̀rọ̀ ju ti alọ. sẹ́yìn tó fẹ́ kọ́ lé ń dé oní bàbá àti ní sìmẹ́ǹtì wọ́n tó yìí wọ́n wá lómi ó máa rin ó wá nípa ọmọ já sìmẹ́ǹtì rọ́ sìmẹ́ǹtì wọ́n sì kọ́kọ́ já tírélà mẹ́rin sínú omi náà àwọn á ń dálẹ̀ bí iyẹ̀pẹ̀ sìmẹ́ǹtì lásán àyẹ́ sì ń sá lọ pé èé ṣe ó ní yóò sojú bomi ó sì sun lọ́fà yìí ni kódà mo débẹ̀ tírélà mẹ́rin ló kọ́kọ́ já síbẹ̀ náà omi sì ń sá lọ bẹ́ẹ̀ bá rí sìmẹ́ǹtì ìdá mẹ́ta tírélà nísìnyí kódà yóò sì lé jẹ́mọ́ wa ìkọ́ṣe méjì ni wọ́n ń bẹ kákọ́ṣe àwọn ẹni ọlọ́run ìyẹn da alukóduwa tó aṣa yí à ìkọ́ṣe aburú lára àwọn èèyàn ló kún ayé lónìí ẹ tó mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan ìbàbá wa ní kíni kí ló dé táwọn ìyá wa tí wọn ò rí ọmọge sọ dàbí wọn gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tán gbà nígbà àrùn kéékèèké tó fi jẹ́ pé àwọn ọmọge náà wá sọ ọ́n di irú wọn gbogbo àgbàlagbà náà wá ń dọmọge àgbàlagbà náà wá ń dọmọge ẹ wá ń dìnà rògbò èyí náà wọn rọrọ sí bàrá àdí ẹ ń ṣe ní bí omega ọfẹẹlì ẹyìn ẹ ń ṣe ní yẹyẹyẹ. ṣèbí ní jáù ẹni ẹni wá sí wáàsí
Téyàn bá wọ bẹ̀rẹ̀ yídó níjọ́ tó bẹ̀rẹ̀ yídó lásán tó kọjá tó fò sórí okun. Wọ́n ní bẹ̀rẹ̀ yídó tó bá bẹ̀rẹ̀ báyìí ẹ̀ mọ̀ sàǹkẹ̀jẹ́ lábẹ́rẹ́ ni. Ṣèbí ni ẹ wọ̀ tí a fi ń sépò ilé ẹjọ́ o. Ẹ̀yin àgbàlagbà náà ti ń wọ̀ nísìnyí. Kí ló dé tí ẹ fẹ́ dà bí ọmọdé tí ẹ fi kọ́ ọmọdé ó dàgbà? Ẹ lu ayédè gbá yìí ní òfẹ́ gbọ́mọ ẹ sì kú ẹ gbọ́ ọjọ́ kú òpè. Kí ló ń pè ní àlùkùdùwà kùdùwà tó sẹ̀yí à? Ẹ dákẹ́ máa gbọ́. Alukudwatu hiya ikhtida'u bil ghayri wa mutaba'atuhu ko fe ma to omo lakeji re ko wa ma omo tele full steps e ese ti omo lakeji re ngbe to si le ma gbe iwo o le ma gbe o baba ele ka sa ga fun mi nja kan mo ni to gbogbo un le se o O ni ma'am, o nko le ke jo ile ke lo nko. O se da le ko le, mo ni mo gbo. Mo lo wo le ko lo aba mo nti o je nda le. Oluwa bere o tuba bismillah rahman rahim kan ni. Mo to kan subu lo ni ko. Ye se yan ba se bayi ko kirun mo nu. Bi ti ani bi ti e ko ti mo o. O kan o ko epo de po nu ye. Ala kibaru elomi o. Yo kan te ko barun ni. Emi ni wọn kú bá bàbá. Ṣé ẹ kí mo ti deviate nu? Mo ti kúrò lọ́nà mi nu. Mo tọ́jú bá rí ń bẹ ǹgbọ́dọ̀ tìrọ̀ mọ́ Kùránì mọ́. Jẹ́jẹ́ ni Mùsùlùmí àjòkó tún mo lọ tọrọ rẹ nu. Ẹ wá wo yan tí ẹ lọ tọrọ Mùsùlùmí lónìí tí ìsìnkú ètò ọ̀nà fẹ́ fi kà wá. Because bí àṣìbábí ńlá àìlà lónìí. Nǹkan mi àmọ́ ṣẹlẹ̀ pẹ̀lú sábàbí tí ò wúlò. Ẹyin obìnrin ẹni bí kíni? Ẹni tí ì ṣe power holder tí ò kọ́sẹ́ náà. Àwa ni wáyà jáde àdúgbò. Àwa gba bọ́dá ẹ bá sọ. Bọ́dá ni ẹ yà. Wọ́n sì yà fún lóòótọ́. Ẹ yà dáadáa o. Ló bá pọ́n òpó gràgrà bí ọ̀bọ. Yóò pa wọn báyìí sòkòtò bá bọ́ǹdì rẹ. Ọlọ́run kò pa òun kì í ṣe kádàrá. Sábàbí ikú ló sùn débẹ̀. Ẹni tí náà bá pa ọ̀nà kí wáyà ò já kó mọ̀ rí. Àbí kó máa lọ kó jà mí lórí. Àmọ́ ẹni tó rí àṣà láìlù tó lọ́tọ́ Ọlọ́run tó dalẹ̀ bì. Ànàkún ṣé bẹ́ẹ̀ kọ́ ni ni? Ẹ wá ní àlùkùrú wá tún ṣe yí ẹ̀dákun láti tú kínní. Ọlọ́ àpọ́jọ́ kù yà wá lẹ́dẹ́nsè. Tí wọ́n sì ṣe dáadáa sí màmá tó bí mi. Ló jẹ́ kí n fẹ́ pẹ́ báyìí. A ti wà lórí ọwọ́ ọmọkùnrin ọmọlóde. Ohun tí wọ́n sọ ọ́dà náà nà. Ìgbà tó sì dé náà, amọ̀yẹ hàn ti ń ṣàdúrà. Amọ̀yẹ ti pé wàhálà rẹ pọ̀. Ó fẹ́ àbíà lọ́nà tó pọ̀. Wọn kọ́ ọ̀la ń pè mí mọ́ o. Gbogbo ẹni ń gbọ́ lórí bẹ́ẹ̀dì. Ó gírí dé ọ̀rọ̀ sísọ jù. Òde tó yẹ kó máa rán mọ lọ. Bí mo rán ìyàwó ẹ kùn lọ́fà, ìgbéraga rẹ pọ̀. Àwa ní tí wọ́n rán mọ wẹ́wẹ̀wẹ́ sí ẹ̀ tún sọ yín. Bóyá bá kí ó tí ò kí ọ̀fà yóò ṣòfò. Bọ́ ọ kàwé tó ọ̀ka ọ̀fà ọ̀ dáràn. Bọ́ ọ kọ́sẹ́ tó ọ̀kọ́ fà àpá kò bá ọ. Àbílù ìkọ́ni ni. Mo wá dé ẹ̀yin jẹ̀mọ́ ìgbà tí mo wá dé. Mo wá fẹ́ tẹ̀lé òfin dọ́kítọ̀ lẹ́yìn kan bá ní òun fẹ́ sinmi lórí ọkọ. Ó wá kú ọjọ́ kẹta wá ní ẹ lọ́sà ìní lè jáde because wà lórí ìsinmi. Ó dé ṣe bí ìtèmi ni. Ẹ wo bá wà ní òkè. Bí ìtàn wo ni kí n bá yé wọn jẹ́? Ẹ lórí méjì tẹ́ ẹ máa kan kì í sinmi kì í sinmi kì í sinmi. Ẹ dákun sí wọn gbá bọ́ọ̀lù kan ni àbí ìyí táyà ní títì. Àbí nkọlẹ̀. Ẹ ti ń gbé sọ́kàwé ẹ ni ó mọ̀ gbẹ́mọ́. Ẹ ni ó sinmi. Ẹni tí ń rẹ́gi inú gbó ti gí ta lẹ́sẹ̀ tó gbé dangurukú lọ́dọ̀ kejì. Èmi wá dé mo lálàáfíà tún ni mo máa sinmi. Tàbí fẹ́ kọ́ra sí yàrá bí omi tí ó sàn. Àbí gbogbo mi bá pẹ́ jù nínú àmù kò ní máa rùn ni. Ká máa mú ká máa rọ̀ mí sí kí òjò dá ni. Ẹ̀sùn bàbá jèrè. Àṣé kò ṣe aburú ló kún ara wa lónìí. Ìkọ́ ṣe aburú ilẹ̀yìn obìnrin ò fi kú lé ọkọ tààrà mọ́. Ẹ ń wo ẹgbẹ́ yín pé ojoojúmọ́ náà ń pòrúkọ létí ẹ. Ọkọ jẹ́ sì ń ra pàmọ́ wálé. Ọwọ́ fẹ́ kọ́ sí rẹ. Ó wá fokùn fún ọkọ rẹ lọ́rùn. Èmi náà fẹ́ jẹ orúkọ. Bóyá ọkọ tiẹ̀ ń jí ni. Ọkọ tiẹ̀ ò sì lè jalè.
fara mo bi to lo yan o si en to fe lo ti fe o fa mo ti ni ke gbọ lori meje ko tun kokko ki la wo to ma re bi pe meje o so lori re bo lo ba ru ko ba wi ya kini o lo sesi o mu omo le ninu oko e keje o sesi ninu aba e keta o sesi ti nkan ba ti le koja meta o ti dasa ya duro menu ile re lo de o wa idori meje o wa bere oge leyin omo mesan o wa oruge le ka bi apere bi kuku pepeye awa se bere oge leyin omo mesan o tun wa mu date pa o fe te card yawo o te card ofo ami jiri ase ko si aburu ni dala n baba iko si aburu ni o ni ofi da be ba gboro eyin obirin te ba wa yan lo e ma ma wonu le omo yanyan gba ko ti ta je asoro o le ri nti o ba ti e jenu yara re to ma ni aye wo ni mo wa iye lo to abo bayi iye lo to kini omo to ta to ra bo abi olomo lele lo ki eti bo mo n pa lo abi giriyan yara lo ba ni te to to se ti ba o ka bu ekun ni o ba lo bo ko re saye la wa wa saye la aye wo le wa eyin na ni to na ni e ko ju si mi o ko po e ma ka lu ko gbe aye re mo fi bere ka ma ko si aburu lara awon eyan o na ni kini al ibtida'u bi ahli al batil bi ahli al batil ka ma fe ju awon eni buruku ka fe ju awon eni buruku ka fe ka ma pe muso fa awon lori ibu eyan ka ma celebrate awon were eyan mo to kun aye nisin come yo ma senti o da loide ki baba mo le pe kai tori baba gan ni nko pe o le wuri o ku ni mo fe jeun re o ma yo ti o ti ri se o wa nsukun ibi na fe ra phone te fi nraye rorun lo wa wa tulasi e wa na ma yin sasewo e na ma yin jale prayo te gbe lomo lori ti poju ko mo baye je lo e deru le won lori e je onisimi koda awon afa mi gan so mo ke udole e lana wo omo ke o ko yan 20 ni ke ah o si pe woli ma e wa ko wo re ni yo lanu barika albarika o lo ti wo te ko lo wo do do mi ko pe eni ko ni da fun yo da fun eh obi te bi wa ni na eh da mi lohun to mo yin ba ti lo le oko ka to ma demand lo wa pe ohun rowo re o e je ke ri pe gbe paili o ti wa ni oko oko re o se gba oko re o sawo le oko aso to yawo ni lo wa fe mo omo yin won le kan asakan te ti dofa nisin yin si da die won ko mi mo won koku ile fo mi ni to mi ba ti yowo elo mo fe de karun ile keta si ni wa yo ma pe ati de kaduna ba han lo nazaria o wa lodo mo poli to mo be se gba binu le ba mu urubi kankan lo so ala ti le tajina eh iro si ni pa ko wa bi gba to ko nfe eru re nba mi omo kun awa ku fono re lo temani na asake ya ma ko si awon eni bi eyan wa te wa bi eni na aye meta le gbe aye ile baba e po nibe je jomo si olomo osu olomo ide olomo ge kaluko mi to lo ti je loko aye omo ge dun te ma sawada eni ti o fe eni ti o mo gogoro eni ti o fo lowo eni ti o fo losi eni ti o fe eni ti o mo bo oko ni bon eh o mo bo ko akolenu o wa ku aye ile oko
aye ile oko olu fe mo lusi bo mu le regret aye re kadara nu e lo sunkun aye ile omo gbogbo ere ile omo lo pari si aye omo ni ko mo yin o yan e kun yin le sunmo loni en ko si aguru en ko si aguru eyin je ti dagba na tun gbe lori social media te ti le ni 80 eyi ni bi mo se wo sin mi eyi ni mo fe lo de bi le ti mo fe we ni colonial mentality madness craziness o wa dode awan diyan white lo wo saya blue lo wo sitan ani rara a ti ri lori phone ko to ku o lo ti so nti o wo e ri pa eso rire so won go eh no wa be ni na se fe kojo ale yin dun ataro atosan ko tun ran omo eni na e ma ko si awon bi ahlil batil awon te ba ti ri pian baye je e ma dele won lojoko tori ko so ide te ma tin dite laye yo da horo kan ni kin problem re koda be gi tan ba ti ma pete pe ru omo olomo keni gi won ge to ba fi le ile re la ngba ni osun kan e nko si awon lori buruku Nigeria ko se lori buruku fa de kun tun mu ara won nisin a ri tuma eni ki la ko se bi ori buruku e gbo awon ti an kawe medical doctor won ri salary fun won awon ti an di awon ati engineer laye won rowo fun won lagbaja won rowo fun bẹ́ẹ̀ bá ti wá gbà kẹrẹkẹrẹ tó dá aṣọ fún rẹpù lónìí báyìí wọn kò fún lówó aṣọ tí ó máa wọ ní áùsì lásán 30 million lọ fi ránṣọ owó bẹ́ẹ̀dì tó máa sùn 28 million tó wá lélẹ̀ yìí owó àlejòkọ́ ẹ̀gbẹ́ tó wá máa kí ọ ní 150 million àwọn péré ti wá ná owó òbítíbitì wá ń sẹ̀ sí ẹ dákun nàìjíríà tá a mọyé nin ṣe gbọ́ ta le mọye fóònù tí wọlé tí ń jáde tí wọn rìkọdù ẹ débẹ wọn wá lè pín nǹkan fún ọkọ kárí wọn gbé palliative wá àwọn míì tí wọn ga ṣe pé fúnra tó ń kó pamọ náà tí wọn jẹ sàárà kányàyé wọn. ìgbà tí palliative ó fi délẹ̀ bàbá ó ti di rádaràda ẹ tó bá kọjá sàárà tí bá ń jẹ sàárà ni ó jẹ kányàyé rẹ o tẹlẹ pe fáwọn animal ni tó ẹyin olówó tún wá ràgàbó a sì pé ń gbà tábẹ rọdún mẹwàá ẹ padà di àlùmọjìrì sàrà ẹ ń bá jọ ìwọn ẹ rà kún mọ wọn ní fọpo tá a bá ṣe dáa látòrí èmi tí ń sọrọ ẹ ó yẹ ká ṣe palliative lágbolé wa tí bá ní sọ wọn ní yẹra mi àmì ẹ lọbìnrin lè mọ wọn sọ pé ẹni imam kíni máa dánwò èmi ò ní sọ tí mo sí láyé mi àmọ wọn sọ fún un olówó kọọkan wa ń bẹ lágboolé ẹjẹ ráìsì fa ìdá yókù nù agboolé tí wọn sì ti bí yín ní àdìmọ́jìrì pọ̀ jù yẹn gidi lọ ọ wá gbé ráìsì àkúnmẹ́wàá lọ léyìn kó máa kàn sára pé ọ ní kún kéèké èló ráìsì àkúnmẹ́wàá nínú owó tẹ̀lé fóònù obìnrin owó tẹ̀lé fi gbòtẹ́lì tẹ́lẹ̀ lójọ́ mẹ́wàá tẹ́ sá wọ́n sì sun ọjọ́ mẹ́wàá mbẹ̀ ẹ̀ gbọ́ 1.5 million lọ́bìnrin kò ráìsì lọ́rọ̀ ṣe mú àbí kẹ́yìn ọmọ kó ló sì pọ̀ jù lówó lọ. Bàbá palliative ìjọba àmì kò ráìsì mi wọ̀lú ẹ rò pé yẹ kò ju àgbàrá ni bóyá báyìí jẹ inú ni ó pa kò lè jìnnà àwọn ọmọ tí ń ṣe láìsí kan pẹ̀lú kẹ́nìsì ike ni wọ́n yọ bẹ́ẹ̀ bá ṣe kò lè jìnnà rọ́bà ráìsì sí nàìjíríà ṣé mò ń bá jẹ máa sọ̀rọ̀ sá bóò lọ wẹ́ máa méje. ìdádì hakat abukat wẹ̀yìn ẹ̀rọ ọmọ wa sùn ilẹ̀
دبي فيا سرع قطعه سالها وكان يفرن ويتمنى أن يصير مثله كما دانيا قولي بيني بو أنا ما جنجو يبولي تمي أصل دانيا قولي دابي ولوري بروكوين awon fa nla nla nbe ko da bi ti taye baje de loni won fe so ko awon enolo mo o ko awon were ni o mo so bi o ko digbolugi won ma so ko buruku to mo re ba dagba to ba je oruko o le jere re toroko to so ki so ko to le du onu lojo ale awon le omo kan mu lo fa ni joni nigba ti won mu ti an si ayin buju re kankan 61 ni wọn ba to ba awon ni ko o ba ti o ti ko ma juka ko ma ju kankan ka ore yan mo ore gabasi kudu to wa lofa nkan kan an lo mo an an fo ko ru omo re ka o ba re wa nki omo mi ni ibodi to nsun o ni won si mo to wa le awon se be won lo won ogbon ni kankan tin jule to ro ko fa sogun owo elomi ti pari se keke te dirun ni waka ohun o ka to lo mo ti eni wala da da la hammi walida mi wal ana o le gbe o le gba sari o ta ta bi ha qariban sawaliha awon re anabi ti lo le ya daru daru la hammi وَلِدَمِّ وَالْعَنَا كي رأي تيين لأي تورو دو جاك بكا تو بره او كنو لا والو سي بو كنو تي مو كاي او اي والو كنو تانو اكو كنو بي الرضا بالقدر لو يونو سي داجو لون تو باتي يونو عرا رن او جو كنو وو كنو ويري e dakun tori olohun orowo rase mu olohun orowo re ja baba elomi orowo ra yan orowo ra malu oro oruko o re ja awan se se ja mala mhm se mu ko mhm iyan ko ko le lo lenu mi ti nko mhm gbogbo to le je loko kale olohun wa gba alaafia ti o fi je Olorun saanu wo lalaafia o tun yara po re jaje o ri po so mo ko lodo Olorun e ri bi ti yan tin gba omi omi osu meta ko wa gboro je ara o fe da nkan le nti enu so ka le bo won a be di kan be te ba de hospital nla nla size re ni won fun ma o ni le jira pada won ma yin ba yo si ma pade mo won wa ni se gbo sa le ba yi ba alkiyama ni o o wa se ba mama kon wa de se so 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 won no si bi o nu su daddy e ko ju sa gana o da ni o e ma wo egbe e ba ke lo ni yen o daddy e gbe ta soke won ma daddy re o si mo para ni o si gboro se no si an on like amanu wo ari o ari se mo je olodun dupe fo olodun iyan ko ni gbogbo to le je ti o lenu ti o fi je allah ko lo ni baba so mu ti mhm je ko die mhm se mo mhm to ri wa ni ah ah se be pa mi ra ni mo ni je jama ni kele keji ta lo logun eh down ta ba ti yonu si dajo olodun tan ko ali ikhlas sincerity e ji afora mo fọlọn patapata bi kaluku ti wa nsin awo kirun a ku won ju kun ni o ku ti lo pade lodo olodun n ta le ka ti poju na ola o ti po laye bayi o ko ron sanu wa ni o baba wa lafe wa oro di teyin ba fe lo to nisi ko de osin e ma wo mi o e ba ti ni gbo to ru e pa iwo
ayin wa won ogun kogun oro koja o ndako mo fe lo abe ge okan mo fe lo pon se mo kan re mo baba na ni so pa wa bo iwo lo wa fun ra re ya ada tool o we ko mo re olonu e wa woye iru won ti ofa ti ko leru ti ba se ko lo so fa ni ilu eru on buruku to wa ni ilu ipojo mo dada lo ama eru nbe lo fa won o le gbe yoju ngba ta ba lo wo lolu tan won afa ba se gbe won won wa yawo iso alate won ra sadin bi 250,000 euro ti e ba won na pe se ti won je ni ni an bu afo le re loru na na won tun wa loru owo to pa won gba pada won lo mo yin wan tele ka awon ani tan teye oro mo re lose kan obere o le mo wole wa metaliki awon ede ba won eyo bi na not challenge habit o wa fun yin e kia e mo npa e si le bi ma won le ti jere won ba won ma fi lhayati baqa ma fi lhayati baqa ma fi lhayati thubutu adam ti mama yin fun yen lo eko ti baba yin fun yen lo eyin obi elo fo mo leko eko ni ko mo mo ro pe ko le siru hun edakun ki mo ni ko le siru mi ro ni ba kan ba ku sawo mo be ni kaluko ba je lo ba su ko re ba to elomi o tun yoju iru olorun la le ri eyin olowo ti ma bi te ni o le siru yin e ni ku te lo mi fi jade ma na tona eni jo se si kobo kobo fe de o le tan so fun to ga no fanu ti a fe so mi lenu asiko te wulo ni esi nkan omo were kan bo ti o challenge yin lola lagbo le san o wa eki omo merin bi e di medical doctor tan re o le pare o no san o wa eki wa o mo pe champion lo to fi ku ni eyin lo e wa ma ya o wa lo dagbo le won o ki o baba ta lo je on gbese o be ko ja lagbo le o wa se si je ko bayi se kai ma ba ri o mo to ti pare tan bayi won kan ju ni won ni ri omo tele won gbo ẹnà kan yẹn bá kọ lé ẹyìn ṣé kì í tún agbóné kan bọ́ọ̀ bá lè ṣùgbọ́n tún ṣe fáwọn tó kú mẹ ẹ lẹ́kọ̀ọ́ ni ọlọ́run ló mọ iye ọmọ tí ń sa bólà lọ́wọ́ báyìí tí ó darí nàìjíríà lọ́la gbogbo ọtí ń darí nàìjíríà lónìí kí ló kọ bàbá wọn lánàá wọn fẹlẹ àti ṣòbòtò. máa fi lè hàyà àti ṣòbòtò. ìyá wa àgbà hussein ya dáadáa. Ya dada. Ya dada. Ma ni kin ki eyan kegbe won. Be ni. Ni ba ti so microphone le ba faga mi le. O ma gbe amu wa wa dede. A se so won lawo. Omo nurse lo na. Ona. Na gbe yin lawo. Ni gbe yin o ka re, ni gbe yin lawo gugu wa. Ba si ri. Ati oba le ko ra o ti. Be ni be ni. Gugu wa ba. Ya kan lo bi aba. Bo na we. Na bo ni li bo ta wa hatima. Kojuba yẹn lọ kaluko diru rẹ kojuba lọ. Tàkàrí bò tìlí kàlbò tù. Mo ká ìyàwó ni ń tọ́lá. Mo kí gbogbo yín ọlọ́run jẹ́ parẹ́. Yàmú tún kú lè gbàrọ̀ yá. Ẹ̀yin ọmọdé òkú ẹ jáde. Sọ̀rọ̀ hánà.